tó ti kalẹ̀ yìí paríparí ọ̀la o. Obìnrin kì í jẹ́ àdìpọ̀jọ́ ọ̀gùdà ọlọ́run àwọn ọlọ́run mo gbé ọ̀gá. Lórí ayé fún mi láyọ̀ sí sọjọ́ mi lónìí. Òní ní sọjọ́ mi fún mi láyọ̀ aláyé èrè abiyamọ afọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Fún mi láyọ̀ orí rẹ̀ àfìrè lágbára ọlọ́run wọba. Bínú lé ló bá wà wòde, ẹ̀yìnkùlé ló bá ti wà wọ̀ ọ̀dẹ̀dẹ̀. Ìyàrá ló bá wà wọ̀ kankan lé o máa gbọ́ wìrìwìrì ẹnu mi. Òjòjò ní sọ́wọ́ kó máa lè nájà òkòkò làrọ̀ tá lè àìsàn ní sí àkọ́mí sọmọ rẹ̀ lágbára ọlọ́run wọn bá. Fún mi láyọ̀ ọdọọdún ní lásán lógúnlógún. Ọdọọdún ní kàn mí tó lọ́gbọ̀nlọ́gbọ̀n ọmọdún bá kọdún pèrègùn àtútù wálé ayé. Ó ti sọdún èyí láyé ayọ̀ péjú ṣe tẹ̀mí ní nínú owó ọmọ lábẹ́ òun àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Fún mi láyọ̀ onírètí ọjọ́ òní òkú sẹ́kún lápò Olódùmarè ọba abiyamọ akọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Happy birthday to you. Ọdún owó, ọdún ọlá, ọdún dùnú, ọdún gbèjà, ọdún àṣeyọrí ìfọkànbalẹ̀ ló mọ̀ sí lágbára ọlọ́run wọba. Ayé rẹ̀ ò ní dojúrú, ó ní mọ̀sáré ọmọ lágbára ọlọ́run wọba. Ó ní dolówó àná, ayé rẹ̀ ò ní dojú lápò Olódùmarè ọba mi àsọ̀rọ̀ mọ́tò sí ká lẹ́yìn. Kórìjọ́ ògbó bí olúgbó sí igbó. Fún mi láyọ̀ kórìjọ́ ògbó bí olúgbó sí gbogbo òpẹ́ láyé. Kò sí bó ṣe pẹ́lẹ́ ayé tó Olódùmarè oníjó mọ̀sáré ọmọ ńlágbọ́rọ̀ ọlọ́run ọba. Fún mi láyọ̀ mo ní sọ́yá lókè bẹ̀rù nílé àwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ ni. Àjọkẹ́ Adémọ̀nì tó Olódùmarè ó tì ọ́ lẹ́yìn. Lóòdì mo rí bá nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ǹlẹ́ àwọn Ìjẹ̀bú èrè ni wá o. Ọba láre ǹlẹ́ ni ó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní bóhùn Ìjẹ̀bú àwọn ènìyàn wíníwíní. Bóhùn Ìjẹ̀bú àwọn ènìyàn wíní. Bóhùn Ìjẹ̀bú àwọn ènìyàn tó kù sọ́dún alágẹmọ. Ọmọ dúdú ní ọmọ bẹ̀ẹ́ sè. Pupa tó mọ bẹ̀ẹ́ sè ò sí nílé lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ òṣùpá yọ lókè téńté. Wọ́n lóṣùpá yọ òkú tó. Wọ́n lè yàn wọ́n rẹ̀ bá tó ló lè túnṣe. Ọmọ ajangalúra o. Ọmọ fìdí kọsẹ̀ mọ́lẹ̀. Olówó sílè náà ṣe nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ aránjòjò yẹ ooo. Fún mi láyọ̀ o. Ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀ ní ẹni láwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo rẹ́yẹ mi orókò. Ọmọ mo rókò tó ẹ̀yẹ ti fò lọ. Ǹlẹ́ ọmọ onígbò má dé ọmọ onígbò má wọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Fún mi láyọ̀ o. Àjòjì tó bá wọn gbòòrò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ yóò tẹ̀lé ẹbọra. Ọmọ olówó ìṣẹ̀mbẹ́yé o. Fún mi láyọ̀ ọmọ aládìyẹ ògógó màgàlí láwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ fìdí kọsẹ̀ mọ́lẹ̀ o. Ọmọ adìyẹ bàlòkùn téńté. Aró òrókùn bẹ́ẹ̀ láró rárìyẹ. Ǹlẹ́ aláyé retí sọjọ́ bí lónìí. Ọmọ ọ̀yọ̀yọ̀ máyọ̀ bí òun ṣe ni ò lè pani. Ǹlẹ́ aláyé retí sọjọ́ bí lónìí o. Ọmọ onílé owó. Ọmọ àrígbá lábùwọ́ ni wọ́n ní láwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ó ti sọdún èyí láyé náà. Àwọn jọ péjú ṣe tẹ̀mí ìlágbára ọlọ́run ọba. Ọdọọdún ló mọ̀ ṣe nínú owó, nínú ọlá. Àlàáfíà wa ìkú sì ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára ọlọ́run ọba.